Kájíṣọ́lá òwe, Kájíṣọ́lá òwà, oko ìrẹsẹ̀, oko ìrẹsẹ̀ ni wọ́n pè yín Kájíṣọ́lá. Màámi Àwẹ̀ró jí ọmọ lọ́yẹ̀mọ̀yìn tí ń sọjọ́ bí lónìí ẹ̀kú ọdún. Olúwatóyìn mo ló sì kó àṣeyẹ, ọlọ́dún ní kọ́ mọ́dún ẹ̀ lọ́dún. Oyin mọ́dún tiẹ̀ nínú afárá, èkú ló mọ́dún tiẹ̀ lálárèrè. Gẹ́gẹ́ bí ejò láṣẹ mọ́dún tiẹ̀ lápá. Ọdún wá nílé ká mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ. Màámi Àwẹ̀ró mo pé okú ọdún, okú yèdùn, mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdún ìdùnnú, ọdún ire ni, kórè wá jẹ́ ogbó bí olúgbógbó tí gbó. Màámi kórè wá dákun kó jẹ́ ogbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ìwọ ò máa ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Èèlà ìhà láwùrà bí ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba òòrè gangan. Màámi Olúwatóyìn Àwẹ̀ró jí ọmọ rẹ̀ mọ̀mọ́ ló gbé mi wá bí o. Iye Àríkẹ́ ló gbé mi wá, Dọ́kásì ló ní wá bóun kí wúrà òun dáadáa. Ó ní ìyábí rẹ̀ ṣọ̀wọ́n nílé ayé, ló ṣe wá ní mọ́ kí ọlọ́nígbèje gbẹ̀jọ wípé òkú ọdún. Màámi iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrọ́, wà á mọ̀ rí ṣe ni àìsàn wá ní kàn, ìwọ ò wá ní báwọn gbélé wòran ìta. Ò ní fojú sunkún ọmọ, ò ní mọ̀ sáré ọmọ. Wà á gbó, wà á tọ́, wà á kúkú fèrè ìjọbi. Wà á gbó bí olúgbógbó tí gbó, wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Wà á pẹ́ láyé kan ìkéṣe, ò ní dààmú nílé ayé tó wá. Láṣẹ Elédùmarè ọba, ìlọ́wádélé ọ̀hún bàbá rẹ̀. Màámi Olúwatóyìn járe o. Àwẹ̀ró jí dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Màámi mẹ́bí wọ́n lọ́mọ Òkòrèsé o. Òkòrèsé ni ọ́ o. Òkòrèsé ni ọmọ wo ira kó má bà ẹrúkẹrú, ẹrúkẹrú abilala lẹ́nu. Wo ira kó má bà ragbákígbá, ìgbákígbá ní kẹ̀kẹ́ ń so. Mo dájà lọ́jọ́ mo dájà nígbàjà iye. Lọ́jọ́ mo dájà nígbàjà, lọ́jọ́ mo dájà ní ìrẹsì ẹlẹ́rìn. Ẹrú ẹlẹ́rìn sọ pọ́jà bàbá wọn ni. Òkòrèsé sọ pọ́jà bàbá wọn ni. Àgbàjáde kó lọ́jà bàbá wọn ni. Wọ́n bá gbéra ó délé Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún. Ó ní kó ẹ̀rín o, mọ̀ọ́nà jà bàbá rẹ̀ lọ. Oko mọ̀ọ́nà jà bàbá rẹ̀ lọ. Àgbàjà wọn ni mọ̀ọ́nà jà bàbá rẹ̀ lọ. Lọ́jà wọn bá dín nílò nígbàjà iye. Ló bá dín nílò ní ìrẹsì ẹlẹ́rìn. Mẹ̀bí wọ́n lọ́mọ bá ṣógun mi láńlọ́ba. Ọmọ òkò ọmọ amọ̀wẹ́ mọ̀mọ́ gbà. Mẹ̀bí wọ́n lọ́mọ òkò tẹ́ni lẹ́hùn bá torí ẹni wá. Ohun tí mo bá wájú torí ẹni lọ. Mẹ̀bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Màámi Àwẹ̀ró jí mo ló kú ọdún. Olúwatóyìn mo ló sì kó àṣeyẹ ni. Màmá Dọ́kásì ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìtàlẹ́ ìkọrin wìkí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah Ìtara Ìfẹ́, Àkànní Akéwì, Àgbáyé lórúkọ tèmi.